to you. ọlọ́jọ́ yìí happy birthday to you. ọlọ́jọ́ yìí happy birthday to you. ọlọ́jọ́ yìí happy birthday to you. ọlọ́jọ́ yìí bí akíyẹ pé ó kú oríire ẹ̀mí ẹ̀ tó lẹ́kàn ó bàbá ẹ̀ dúpẹ́ ẹ̀mí ẹ̀ àṣekúpọ̀ ó ẹ̀mí ẹ̀ àṣekúpọ̀ ó. àgbẹ̀ ewu tọrẹ àdàgbà ohun nítòsí àkórákòrò tìbí torí jẹ́jẹ́ lọmọ owó ṣe lé ara jẹ́jẹ́ lọkọọgùn jẹ́jẹ́ làdágún rìgún gbódù àwọn kì í kánjú kú. màmá wa Caroline Kẹ́hìndé ayé bàbá wa Fẹ́mi Akínsìkù lọ́lá Olódùmarè ò ní kánjú kú ọmọ aráyé ò ní dí ẹ mọ́nú kọ́lòbó bí ẹ̀kọ́ yangan. ó kú ọdún màmá Olúwaṣèyí màmá ọ̀nà ọpẹ́ mi pọ̀ ìbí Chicago ló wà tó gbé jayé ọlọ́ba lọ́lá Ọlọ́run ò ní dẹni àtẹ̀mẹ́rẹ̀. gbogbo ọjọ́ kẹrin oṣù kẹfà ṣebí lọ́jọ́ bí rẹ̀ ọlá rẹ̀ pọ̀. àlọ́ ó kú ọdún ọmọ ìlú Olújì ọmọ Èkìrí ará àsopọ̀. ó kú ọdún onímọ̀ ìjìnlẹ̀ lórí ètò ìlera. lórúkọ Ọlọ́run Olódùmarè àníkó kéré oko bọ̀ wálé gbégbé ìgbé sóko pàkúté ìgbé sọ́nà. ó kú ọdún màmá tó rẹwà ó pọ̀ bí ń tí kọ́. aya Fẹ́mi Akínsìkù a ò ní wá ẹtì láàrin wa. ìwọ ò ní rajò níran ẹja tó lọ tí ò dénú bú. o ò ní rìn bí dàrọ̀ gìrìgà tó rìn tí ò délẹ̀ odò. ṣebí Màríà ọmọ sún ṣe bó ń lọ pè mí ń bò ń kẹ́lẹ́. ọlọ́mọ aláṣẹ wá bá ń kẹ́ni mi onínúure. wá bá ń kẹ́ni tó ń jẹ tó tún fẹ́ kí tẹrú tọmọ ó jẹ. wá bá ń kọ́ olùfẹ́ mẹ̀kúnnù tí ò lẹ́lẹ́gẹ́. Caroline Kẹ́hìndé ṣé kí n má tẹ̀. Màríà ó mọ rírì yẹ. ọwọ́ alikó lékún lówó lọ́mọ níre. ìwọ ti sọdún èyí ná kọ́lọ́run ọba jẹ́ oṣù èyí tó pọ̀. ó wá rán mi ṣé ó ní jẹ́ ó ní kìẹ́kìẹ́ délédélé. ó ní kíre lé àwọn bàbá rẹ̀ kíre bí wọ́n gbé bí ẹ lọ́mọ. ilẹ̀ Olújì ò jìnnà débi ká wá wọ mọ́tò níbẹ̀. ọmọ Kẹ́hìndé ó kú ọdún Èjìrí ará àsokù. ẹ̀dùn balanja orí igi. ó kú ọdún ọmọ ẹ̀dùn agbórí igi réferéfe. fúnmi kí n mẹ́rin léwò mi kí n padà lẹ́yìn rẹ̀. ṣébí wọ́n láì tètè jí onílẹ̀ gbálẹ̀ ẹ̀dùn a máa gbórí igi réferéfe. ọ̀kan bàbí èjì ló wọlé tọ̀ mí. àlọ́ ó kú ọdún òbẹ́kìsì bẹ́kẹ́sẹ́. ó fẹsẹ̀ méjèèjì bẹ́ sílé alákìsà ọ̀sán alákìsà dónígbà sọ. àlọ́ ó kú ọdún ọmọ Ògbólú àyíkásíkùn. àlọ́ ó kú ọdún ọmọ alánìdìjà. ó kú ọdún ọmọ mọ́dojo. yáa dú abojú kẹ̀kẹ́. yáa dú alẹ́ lámùlá. yáa yí òpèlé lámùlá. ó ṣe bọ́lẹ̀ mọ́ sọ̀lẹ̀. ó kú ọdún ọmọ adékílékún. akọ́dẹ̀dẹ̀ tẹrùtẹrù. ó kú ọdún ọmọ aládé ikú ẹkú ìjàmọ̀. ìjàmúrò sọmọ ìyàmọ̀lẹ̀ ó kàtijú. ilé ọmọ Olújì fàlà kò jẹ́ fún. ilé ọmọ nsúlẹ̀ sọ bẹ́ẹ̀. ọ̀bẹ wúlú ìsúdò bíbọ́. Caroline Kẹ́hìndé ó yá tẹ́wọ́ jẹ́ ń súre fún ẹ. àfẹ́ká lọ́mọ aráyé ń fẹ́ náà ọmọ aráyé ò ní fẹ́ ẹ pa. ọdún òní pé kọ́mọ obì ọmọ gorí àtẹ. kárí ẹ lọ́dọọdún nínú ọlá Olúwa. kó dàgbà kó dògbò bó ti wá wù kó pẹ́ láyé tó lọ́lá Ọlọ́run ò ní mọ sàárè ọmọ. o sì ní bá wọn fìṣẹ́ lò gbà. lọ́lá Olúwa ìwọ ò ní tètè kú kí wọ́n kó lè mọ ròyìn iṣẹ́ èrè ọwọ́ Ọlọ́run. àkànmọ́gbò kó àwọn onísàlẹ̀ ẹlẹgbẹ̀rún ọdún láyé. torí bá lẹ́ ò bá lẹ́ òrò yìí fò. lọ́lá Ọlọ́run ò ní kú bọ́jọ́ kú rẹ̀ ò bá pẹ́ láyé. lọ́lá Ọlọ́run kọ́ fọwọ́ pa owó fèrè dídóbi. Màríà ọmọ sún oúnjẹ lóní kí n fèyí kéré délé ọmọ aláṣẹ ló kọ tèmi. àlàbá yín tí ò ní bèjì ó ní ẹ̀rẹ̀ bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.